Gúdúgúdú ni bàbá ìlú, àwa ni bàbá wọn. Wọ́n pẹ̀lú péèjì Gúdúgúdú TV ní gbogbo àgbáńlá ayé níbi tẹ́ ẹ ti ń gbọ́ wa. Tẹ́ ẹ bá ń wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, a wà nílùú Ọ̀yọ́ níbi tó ti ń ṣe ayẹyẹ ọdún eégún. Eléyìí tó jẹ́ àkọ́kọ́ orú ẹ̀ lẹ́yìn ìgbà tí bàbá wa ọba Lámídì Ọláyíwọlá Àtàndá ẹ̀kún bàbá yèyé tí wọ́n ti lọ bá wọn bàbá ńlá bàbá wọn lọ́run. Eléyìí jẹ́ ọdún àkọ́kọ́ tí yóò kọ́ wáyé lẹ́yìn ìgbà tí bàbá náà tí wọ́n ṣípò padà, tó jẹ́ pé púpọ̀ nínú àwọn èèyàn ni wọ́n ń ṣàròyé pé ọdún eégún tọdún yìí àwọn ò tí ì ṣerú ẹ̀ rí lọ́dọ̀ tàwọn níwòye kálukú wọn, torí kálukú ló wà mọ̀jẹ̀sín àwọn tó dàgbàlagbà lásìkò báyìí. Wọ́n wà mọ̀jẹ̀sín lọ́wọ́lọ́wọ́ nígbà tí Alaafin tó fi wà lórí àlééfà bàbá wọn, tí túmọ̀ sí pé àwọn náà ò lè sọ ohun tó pọ̀, àti pé púpọ̀ nínú àwọn tá à ń fọ̀rọ̀ wá lẹ́nu wò já mọ̀ wípé ọdún eégún táwọn ń ṣe láyé òde ìsìn lásìkò ọba Lámídì Ọláyíwọlá Àtàndá ẹ̀kún bàbá yèyé nítorí pé àwọn náà wàjà. Ó yàtọ̀ sí ọdún eégún eléyìí tí wọ́n ń ṣe bọ̀ láti ẹ̀yìn lẹ́yìn lọ́hùn-ún, pé eléyìí tí láyé ọba Lámídì yìí ó tún dàbí ìgbà tó jẹ́ wípé ọdún eégún ti orí tiwọn ó tún ṣe bí òtún yàtọ̀ dáadáa tó ń dùn tí gbọ́ngbọ́n tún ṣe bẹ́ẹ̀ tí tó ń kán sí i. Oríṣiríṣi àwọn eégún lọ́lọ́kan ọ̀jọ̀ kan ni wọ́n ti wà ń bí, àsùnmọ́ wọn sẹ́yìn lórí bí ètò gbogbo bó ṣe fẹ́ máa lọ. ń bọ̀ bá tún yá àwa náà tó padà wá sọ̀rọ̀. Akínyìn o, ẹ kú kalẹ̀, ẹ ṣé tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì Gúdúgúdú TV, ẹ ṣé tẹ́ ń bá wa lọ. Gúdúgúdú ni bàbá ìlú, àwa ni bàbá wọn. Lọ́mọ tó wà lágùsù, àlérí kú o, òkè oníwọ̀lú Ọ̀yọ́ o, àwa tá a wá sọdún àwa náà láṣẹ̀ ní àtúwò àtọ́gbọ́ o. Bàbá wa olóyè Pásọ̀rú Akínyìn o, ẹ kú àmúlélọ́ ẹ ní sí ìlú Ọ̀yọ́ dáadọ́ ẹ mọ̀ wọ́n ṣe ní o. Ṣùgbọ́n ìlú ìgbọ̀nà kí ló wá balẹ̀ ọ̀tún padà sẹ́nu èyí tá a ní àrùn ọ̀rọ̀ wọn. Gúdúgúdú ni bàbá ìlú, àwa ni bàbá wọn. Láti ṣe ẹ̀rọ náà gbé àṣẹ ìdààmú òyìnbó bá yé gbogbo tí ó dùn yín lọ́kàn tí ẹ lè sọ fún ẹ̀dá ayé kan irun mọlẹ̀ àwọn tó nílé ayé wọ́n bá yín ṣe ẹ ní ráre owó ẹ ní ráre ọmọ lásìkò tí bàbá wa ọba Láyíwọlá Aláàfin ìkejì òrùlà tí ó sípò kúrò ní òkè ìpẹ̀ ẹ̀yìn rẹ̀ yóò dá fún wa o. Ekulé
yóò máa ké bí eku, ẹyẹlé yóò máa ké bí ẹyẹ, ọmọ èèyàn wọ́n fò bí èèyàn, àgàn tí ò rí bí lágbára lọ́wọ́ àwọn tó nílé ayé yóò sọ ní rọrùn yóò sì lóyún ayọ̀. Bàbá wa Asọ̀run, ogun ayé ò ní mú ọ, ogun ìdílé ò ní mú ọ, ogun ìlú ò ní mú ọ. Gbogbo tó ń dáwọ́lé ní ti dáadáa àwọn tó nílé ayé ọ̀bọ̀ dáwọ́lé, gbogbo tó ọba kọ àwọn tó nílé ayé ọ̀bọ̀ kọ́, gbogbo ẹ̀yin olóyè lẹ́yìn Basọ̀run ẹ̀ẹ̀ni rí bí o, ẹ̀ẹ̀ni wọ́wọ́ tì, ìgbà Basọ̀run yóò tù wá lára o. Aláàfin ni ọba gbogbo Egungun, oríire ò ní gbàgbọ́ ni. Ó ti rù ú àwọn tó nílé ayé ọjọ́ sọ láyọ̀. Gbogbo ìbámọ̀ kí n ti máa ṣe irúnmọlẹ̀ látọjọ́ tó ti pẹ́ ìlà àwọn tó nílé ayé ó ṣe fún ọ bẹ́ẹ̀. Egbó ṣe fún ọ, egbó ọjọ́ rọ̀ yóò gbó. Èṣù náà ló gírí òkú abáni wọ́n bá àdídẹ́ gbọ́dá tí ń jẹ́ látòkọ̀ ẹlẹ́kùn sunkún kẹrù ọ̀pẹ̀lẹ́kùn ẹlẹ́kùn sunkún láàrú yẹn sẹ́jẹ̀. Onímísúmí kẹrù onímísúmí láàrú yẹn lóko òsàwọ́ ní ọ̀sọ̀ pé kò sí tẹ̀sù. Nítorí wípé owó sí ọdún yìí ní ayọ̀ àti àlàáfíà ní àmọ́ ọdún tó sojú rẹ o. Wọ́n ní kí gbogbo ẹ̀yin ọlọ́jẹ̀ kẹ́ tẹ̀lé alága kẹ́ wá kí àwọn bàbá wo Ọ̀yọ́ méjì o. Wọ́n ti yá o. Máriwo tí mo léwo, wọ́n ní lẹ́yìn ìgbà tí àwọn ọlọ́jẹ̀ ti wá kí àwọn bàbá wo Ọ̀yọ́ méjì kí àwọn ìjọ ọ̀sẹ̀ṣe káwọn náà wá kí bàbá wa kí Olúawo Aláàfin Fáléyẹkú Ṣàánú kó ṣáájú wọn o. Àwọn ọ̀sẹ̀ṣe ni wọ́n ń kí àwọn bàbá wo olóyè Ọ̀yọ́ méjì wọn, wọ́n ní ìlú Ọ̀yọ́ ní báyìí. Máriwo tí mo léwo, wọ́n ní àwọn bàbá wa baálẹ̀ tí wọ́n jókòó sí ọ̀nà apá àlàáfíà, wọ́n ní ká náà wá kí àwọn bàbá wo olóyè Ọ̀yọ́ méjì o, wọ́n ní ẹ máa bọ̀ o. Àwọn bàbá wa baálẹ̀ wọ́n ń bọ̀ wá kí àwọn olóyè Ọ̀yọ́ méjì. Àwọn bàbá wa baálẹ̀ ni wọ́n ń kí àwọn bàbá wo Ọ̀yọ́ méjì, wọ́n nílùú Ọ̀yọ́ ò ní bàjẹ́ o. Ẹ̀sìn ẹ̀yin bàbá wa baálẹ̀ o. Lẹ́yìn ìgbà wọn a kí àwọn ọlọ́jẹ̀, à ń fi àsìkò yìí kí gbogbo àwọn ọmọ ọba o lẹ́yìn abẹ́ àṣẹ olóyè bàbá Ayájì, wọ́n nílùú Ọ̀yọ́ ò ní bàjẹ́ o. Ní báyìí èyí tó kàn báyìí ni pé kí àwọn eégún kí wọ́n wá máa jó. Yẹ́njú alákùnrin a máa wọlé o. Èèyàn bíi méjì náà ni wọ́n fẹ́ gún tó lù. Èèyàn méjì náà ni wọ́n tẹ̀lé orúkọ máa jó. Panlóyè ọlọ́tẹ̀ fàn èèyàn méjì péré ní kó tẹ̀lé o. Ẹni tó wá fẹ́ fún eégún. Ìpàjẹ́ ẹ̀sẹ̀ kan máa múra lẹ́ o.
Gúdúgúdú ni bàbá ìlú, àwa ni bàbá wọn.